ọ̀jọ̀gbọ́n ṣe dání kan bá fọwọ́ gún gbogbo lé lójú wa. KESE ni ó ní lọ́hùn. KESE ni ó lọ́hùn ní KESE ni ó àyè. Kò kí ń sú ẹni, kò kí ń sú ẹni, kò kí ń sú ẹni ó àyè. Ó rọ̀ ọ́ lọ́rùn bí ẹ̀kọ́. Òun ni ó KESE, òun ni KESE, òun náà ṣáà ní KESE. Ìjọba ni ó. Tí bá ti pe Délé, ní mọ̀ ní kí n bá go fún yín. Ẹ̀yin náà dá káre. Délé. Èwo ló mọ tó sunkún? N ò rí rí o, kò ṣẹlẹ̀ rí. Kódà kéèyàn máa fi ẹkún sin ẹni tó bá fẹ́ràn. Kódà èèwọ̀ ni ọmọ ṣàdúrà ní pé bí ti ń lọ òun kó gún lére nígbà tí ṣe pé kò ní padà wá rí ọmọ. Màmá mi kò lè yé yín. Màmá mi ọ̀rọ̀ tí mò ń sọ yìí kò lè yé yín. Ṣé yàrá àlàmú tó dúró yìí? Àlàmú yìí. Gbogbo ọ̀nà ọ̀rọ̀ yín, àlàmú ọ̀rọ̀ yìí yé ẹ̀. Ẹ wo Àlàmú ọ̀rọ̀ yìí yé ẹ̀. ẹ wo ìyá wa nítòótọ́ ó yé mi ó yé òun náà ṣùgbọ́n èkó yìí mo gbọ́dọ̀ lọ ni kò sí kí n má lọ mo ti pẹ́ jẹ́ wá fi kíní kan dán lójú o lóòrèkóòrè ní mo pè ọ́ lórí aago kódà á tún wọn ṣe fídíò kọ. Ààrẹ mo tó dá ọ lójú. ó kú mọ̀ pé bẹ́ẹ̀ mi náà bá bọ́ sọ̀rọ̀ ara mi ń balẹ̀ ó mọ. Ẹ wo ó yé mi náà ó ti dé ọkàn mi mọ̀ balẹ̀ àfi bí ìgbà pé o gbé wọ ọmọlúwàbí wá bá tó gbé wọ bí ẹ̀wù n ò rí kí wọ́n pariwo wá mọ̀ Délé gbé o Délé sọ ìyá Délé o ó tún ti gbé o ó tún ti dárò Ọlọ́run náà ṣe fẹ́ kó lọ. yín ti dàbẹ́ Ọlọ́run mi ṣe fẹ́ kó lọ. ìgbà ọ̀tún la wà báyìí ó ti dọ̀mọ̀ lúwàbí. bẹ́ẹ̀ ṣáà lọ torí Ọlọ́run bóyá wà á tètè padà wà bá ṣe sọ. kò sí wàhálà. kò tètè máa náà. ẹ jẹ́ tètè mọ́ lọ. o kárí. ìbẹ̀rẹ̀ fa lẹ́rìn. má fa lẹ́rìn o kárí. Jẹ́ kí n fi dédìí ọkọ̀. bó o bá ti sìn tán máa bọ̀ nílé o. Àlàmú ojú mi sọ́nà o. jọ o. Àlàmú àlàmú. ìwé má fún fún ẹ náà ṣé wàá jẹ́ kí. má tún gbàbẹ̀ lọ bò mí ò Délé. bó o ní bá ti kú kọ́kọ́ mọ ìmọ̀ padà lọ tàbí kó kúkú máa mú un má pẹ́ o. ó dáa ìyá rẹ o. ẹ bá mi rí Ọ̀sùnmí ní ìkókó tó gbà ibà kọjá ń sìn. Ó gbé báàgì dání báyìí. Ó lé ní bòbó yẹn, ó jalè ní. Ó lè ní kẹ́mi mọ̀ pé lè ní ìbá fi iná sẹ́lẹ̀ fún. ọmọ náà ẹsẹ̀ fún. Ejò wo ló gbà, ibo ló gbà. Ọ̀nà báyìí gba ẹlẹ́ pa ẹlẹ́ o. Ẹni pé ẹ mú o. Ẹ mú. Ibi ìjẹ́wó ló wà nú ẹ̀bẹ̀ yẹn. Ayé mi bá da lẹ́nu. Mo tún rí tèmi ṣe. Àti owó kankan nínú kìíní ìwà ìwọ̀ lọ. Ó ní gbogbo láti mọ̀ ṣe lórí kìíní. Àwọn òròyìn ẹlẹ́ ń lé ìdí bíbà tó jẹ́ pé bílẹ̀ ọ̀fà ló gbé lọ. Àbájọ lẹni tó ní báàgì nígbà. Inside the lele. The zero mole ni zero lele yo. Bí tẹ owó tẹ̀lé wà láàrin ẹ̀. KESE ni ó ní lọ́hùn. KESE ni ó lọ́hùn ní KESE ni ó àyè. Kò kí ń sú ẹni, kò kí ń sú ẹni, kò kí ń sú ẹni ó àyè. Ó rọ̀ ọ́ lọ́rùn bí ẹ̀kọ́. Òun ni ó KESE, òun ni
KESE òun náà ṣáni KESE ìjọgbọ́n ni ó KESE ẹ má máa tọ́ KESE tẹ́ bá dẹ̀ tọ́ KESE wàhálà ńlá KESE ẹ bá fi ti Késárì fún ti Késárì òye àkàrà oṣù níṣọ̀rẹ́ ẹ̀kọ́ gbígbóná kámú yangan káfídá yangan lára gbogbo ọ̀rọ̀ kò kí ń ṣe lórí alábàáhùn àfiwọ́ o àfiwọ́ ni ṣé wọ́n nìkan lọ́mọ tó ń bẹ ládùúgbò ní KESE ni o kò lálàfisùn kò lálàjọsọ kò lólùbáwí tinú ẹ̀ ni ó ṣe alágídí ọmọ òwe kò ní gbọ́ kó dẹ̀ nígbà tinú ẹ̀ ni ó ṣe wàhálà is my hobby ni fìtínà is my hobby ṣé wọ́n nìkan lọ́mọ tó ń bẹ ládùúgbò yìí ni díẹ̀díẹ̀ òwe lẹ́sọ̀lẹ́sọ̀ ni ó òun ni ó KESE òun ni KESE òun náà ṣáni KESE ìjọgbọ́n ni ó báwo ni ọmọ yìí yá ó máa padà tẹ ọmọ yìí ni o ọmọ yìí kí ló yẹ bá lọ ṣiṣẹ́ ńkọ́ kò ní bí kọ́ náà mi pa àbí lọ sí ìbálẹ̀ ọ̀dẹ̀ náà mi wọ́n bá mi wí màdé máa padà lọlé àwọn ṣe máa lọ sílé ìbálẹ̀. ẹ̀sọ̀ pẹ̀lẹ́ lejò fi ń kún di òwe díẹ̀díẹ̀ ni ó ayé gbà jẹ́jẹ́ ayé gbà jẹ́jẹ́. dùnmọ́ mi. kò dá ké síjọ́ gbogbo òṣì yẹn bẹ̀rẹ̀. Rubbish. òun ni ó KESE òun ni KESE òun náà ṣáni KESE ìjọgbọ́n ni ó KESE ẹ má máa tọ́ KESE tẹ́ bá dẹ̀ tọ́ KESE wàhálà ńlá KESE ẹ bá fi ti Késárì fún ti Késárì òye jẹ́jẹ́ mi mo mi lọ mi ò jẹ̀bi ẹjọ́ jẹ́jẹ́ mi mo mi lọ mi ò jẹ̀bi ẹjọ́. àròyé ní jẹ́ ìbáka lóko wàhálà ó rọ̀ ọ́ lọ́rùn bí ẹ̀kọ́ òwe ìjọgbọ́n ṣe dání kan fà fọwọ́ kún gbogbo lé ìjọgbọ́n ṣe dání.